náà gbà tó ojú ogun lè pẹ̀lú àwọn onífújì kan ibi ìjà làpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti máa ń ráyè blow pé ìjà yìí bóyá season ni pé bóyá yóò lò bí oṣù mẹ́ta ọdún kan o tí gbogbo yóò máa lọ ṣùgbọ́n ẹ kàn bọ́ta ẹ kàn sọ pé ó yá mi ò kò sí jà mọ́. nígbà tó jẹ́ wípé ṣé rí ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí láwọlá ń bẹ. èmi kàn sọ mo kàn pé ẹ mọ́ padà bẹ́ẹ̀ mo kàn wò pé kúkú ló dé tẹ̀ kàn believe pé ẹ fẹ́ jà pé ìjà ò dọ́là ẹ fẹ́ fìjà blow ẹ ti blow already. olóòtú ṣé currency ti odò wájú yìí ṣé ìjà ni mo fi débi tí mo. rárá. ṣé ẹ gbọ́ pé mo bẹ́ nìkan jà rè. mo bẹ́ nìkan. jẹ́jẹ́ mi mò ń lọ èmi ni mo rà kí ni mo gbé nígbà yín. tí èèyàn bá ti wà tó bá ti jó ní làákàyè yóò sọ̀rọ̀ tí yóò yó ní làákàyè. ṣé wàá rí ẹni tó gbọ́n ó mọ ẹni tó gbọ́n ẹni tó já ó mọ ẹni tó já ẹni tó yé mọ ẹni tó yé ẹni tó gbọ́n àti ẹni tó gbọ́n mọ ṣùgbọ́n òun mú gọ̀ wọn èèyàn mara wọn tí ẹni tó wá gbọ́n bá sọ fẹ́ni tó gọ̀ yóò wá di wàhálà.